èrò káre lè fẹ́ nítorí Àbíbá Abíọ́lá o. èrò káre lè fẹ́ ọjọ́ ọjà ìfẹ́. èrò káre lè fẹ́. Àbíbátún Abíọ́lá ọmọ àríyọ̀ òkun ọdún a ṣe ṣàmọ́dún àtúnṣe mi. Happy birthday to you Àbíbá o Ayádébáyọ̀ máa ní. Happy birthday to you. ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ dádé owó. Happy birthday to you. Gbẹ́kẹ̀lé rẹ kò máa ní já sófo. Ẹ̀mí á ṣe ọdún ayọ̀. Abíọ́lá ọmọ àríyọ̀ ìyá mi Àbíbá o. Àbíbá Abíọ́lá ni mò ń pè tàtàtà ọmọ aládé mú pọ̀ àríyọ̀ mi ni. Ọmọ Àbíkẹ́ Adékúdírátù o. Òun sì márùn kó máa yan fanda. Láyé Adébáyọ̀ Adébáyọ̀ ọmọ oníṣàṣàyàn tẹ̀lé àwọn ọkọ rẹ̀ tó kúnra ìlú ni wọ́n lórí ikọ̀ ọwọ́ ti rí wọ́. Orí lónìí lọ́jọ́ bí rẹ̀ ìyá mi dáadáa. Ọmọ bá nílé Ifẹ̀ nílé Ògbórùwò. Ìyá mi mo pé ọmọ rìn kó máa dání gòjògòjò. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ ló máa ṣe. Ó ní sọ́dún bànújẹ́ orí o èmi má lè bàbá rẹ gangan. Ẹ̀yin lọmọ nífẹ̀ẹ́ àbúrò máa kábà owó rẹ̀ mọ́. Ìpè ọ̀ ní ẹ̀rù jẹjẹ. Àìyé dúró kí wọ́n nífẹ̀ẹ́ òní o. Àìyé bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Tó gádọ̀ bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Ẹni tó dúró kí wọ́n nífẹ̀ẹ́ òní. Àbíbátún Abíọ́lá yà mí o. Mọ̀lẹ́yìn tó bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òní. Ẹ̀bọ̀rẹ̀ burúkú ní bọ́ọ̀rù wọn láṣọ lọ. Àbútẹ́ ní ọmọ ojú lábẹ́ sá. Abíọ́lá o ọ̀rí onírèlè ó sì máa ga ni. Ọmọ kóró lákìsà ibẹ̀ ní sẹ́lẹ̀ èyẹ rẹ̀. Ìkóró mẹ́kúnró ìkóró mo kọ́ lọ́rọ̀ ìkóró mo rọ̀ láṣẹ. Ọmọ tántán ní ọmọ tagẹnẹ ọmọ sálùkò ọmọ atẹ́niwíjọ́ kí wókòwókò ẹ má bàa gbọ́n lẹ́ọ̀járe. Ìkóró kì í bí kẹ̀tẹ̀ ó fi gbogbo ọmọ ẹ̀ bí àgógó. Ẹ̀yin lọmọ lára mọ̀kọ́ ìkọ́ lọ́rọ̀ ìkọ́ lọ́rọ̀ ìkọ́ lóye ìkọ́ lẹ́jọ́ àwíjàre. Pásítọ̀ Mrs. Abíọ́lá Ríyọ̀ orin ó ti sọdún èyí ká tún jọ péjú ṣe tẹ̀mí sí. Nínú owó nínú ọ̀la pẹ̀lú dẹ̀ra pẹ̀láyẹ̀kún tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Olúwa túbọ̀ máa ṣàgbára dọ̀tun. Ó ní fọ́kọ́ dígùn láṣẹ lẹ́dùmarè ọba. Àrídùnnú rẹ̀ kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Mo pé tábà níta ní ọ̀kárẹ̀ ìwé látẹ̀kọ́. Mo pọ́lá mi lẹ́kọ̀ọ́ lèmi jẹ́. Ibrahim Idris àtẹ̀rẹ̀ ẹ̀fẹ́. Akẹ́rẹ́ àgbáyé. Àpò tún gbọ́ ní jẹ́ ìwé lọ́dọ̀ tiwa kan òpó ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la. Àbíbátún Abíọ́lá ọmọ àríyọ̀ òkun ọdún a ṣe ṣàmọ́dún àtúnṣe mi. Happy birthday to you Àbíbá o Ayádébáyọ̀ máa ní. Happy birthday to you. ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ dádé owó. Happy birthday to you. Gbẹ́kẹ̀lé rẹ kò máa ní já sófo. Ẹ̀mí á ṣe ọdún.